sẹ́ndì láìvù rẹ sí mi níbi tó ti ń kóòtì kùránì níbi tó ti ń kóòtì báíbù nígbà tó fi Ṣàngó ṣépè lánàá tó lo Ṣàwòrò idẹ mẹ́ta lọ́kan níbi tó ti continue tó ti ń gbé dádì mi ṣépè unfortunately kò ṣe nǹkan kan fún mi mọ́ unfortunately kò ní nǹkan kan tó lè ṣe fọyín wà ọwọ́ ń kóòtì kùránì ọ̀ ń kóòtì báíbù ọ̀ ń ta fáwọn àfáà ọ̀tọ̀ ọwọ́ di sísítà mi nínú ìsìláàmù lọ́sàn kan gòdù kan. tọ́ ẹ̀yin èèyàn wa arábìnrin tí a mọ̀ sí OJUABR ó tún ti sọ̀rọ̀ wípé Lizzy Anjorin ó ní manipulator ni o ó ní Lizzy Anjorin ó ní ó gbé Ṣàwòrò idẹ ó lù sórí bàbá òun ó ní ó tún gbé kúránì ó tún fi ṣe ìpè fún òun ó tún gbé báíbù ó tún fi ṣe ìpè náà fún òun ó ní èwo ni Lizzy Anjorin ó ń ṣe o ó ní wo ló ń ṣe o ó ní manipulator ni ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin tí a mọ̀ sí OJUABR ẹ̀yin fans Lizzy ẹ ṣáà máa gbàdúrà fún o torí wípé ọ̀rọ̀ yìí níbi tó ń lọ báyìí kò sẹ́ni tó yé mọ́ ẹ jẹ́ ká wo fídíò náà ó ti yá. ọwọ́ di sísítà mi nínú ìsìláàmù níwọ̀ tó lo Ṣàwòrò idẹ fún mi sí bàbá mi lórí ní Mọ́kà ìwọ tí dádì mi nínú háràmù tó lu korokoro sórí dádì mi ní Mọ́kà bàbá mi tó dúró jẹ́jẹ́ rẹ̀ ọlù Ṣàwòrò idẹ ọwọ́ tó ń kóòtì kùránì who are you manipulating sáwọn ọlọ́pọlọ bí eku bíi tiẹ̀ náà ní gbú ọ ni sí àwọn ọlọ́pọlọ tí wọ́n jẹ́ lé ọkọ lé eku náà ní gbé ọ ni àwọn tí ayé wọn ti bàjẹ́ náà ń gbọ́ ẹni. How can somebody be that manipulative? ọ̀pẹ Ògún ọ̀pẹ olè ọ̀sánrí ọ̀pẹ kíníkan ìkàsà orí ilẹ̀ gánrí ọ̀pẹ sí dádì mi lórí ọwọ́ ń kóòtì kùránì lánàá. ilé ayé wọn lágbára. olórí ibu ni ọ kò sẹ́ni tó yẹ olórí ibu ọmọ tó ọ olórí ibu ni ọ olórí ibu bàbá olórí burúkú ọmọ ni ọ àwọn ti àwọn wọ́n gaslight ó mọ̀ pé ó rò pé àwọn èèyàn ó rò pé orí wọn ò pé ni àwọn tó bá ti ń gbọ́ ẹ nísìn ayé wọn ti bàjẹ́ àwọn tí bá ń gbọ́ ẹ tí bá ń tẹ̀lé ẹ ó ti balẹ̀ ayé wọn jẹ́ you are gaslighting people àwọn lọ pé alẹ́lẹ́ ẹ mọ̀ sẹ́ndì kìíní sí mi ọwọ́ ń pe alukurian ní play rẹ o ń bọ̀ nínú alukurian nínú kíníkà kurian lẹ́nu ẹnu tó fi ń pe Ṣàngó fi ń pe kùránì. Nínú alukurian sọ pé àwọn ọmọ ìyá wa ó fẹ́ di àwọn àfáà sí mi wèrè wọ́n ti ya wèrè. Nínú alukurian àwọn ọmọ alukurian ìwọ Fádèyí olóró tó ń lukuro tó ń lokoro pẹ́ ó yẹ ìsùkìtà o bàbá mi lábúlé o ó tún ti di Muslim lẹ́nu àná. Kò ní dáa fún ọ wàláhì ayé ò ní dáa kò ní dáa fún ẹ tó gbé ọ sí pé tó fi rí báyìí ayé ẹ tó sí ọ báyìí ayé rẹ ò ní dáa kò ní dáa fún wa àtẹni tó sí ọ báyìí àtiwọ àtìyá rẹ tó bí ọ kò ní dáa fún yín ìyá àwèrè tó bí ọ àtiwọ ayé yín ò ní dáa papọ̀ ọwá ń gaslight gbogbo ayé ọ̀fẹ́ mọ gaslight gbogbo ayé ọ̀fẹ́ gaslight àwọn stupid follower rẹ mọ́ ọ̀tún wá fẹ́ mọ gaslight gbogbo ayé. ọ̀fẹ́ mọ gaslight ilé ayé lọ́mọ yìí ọmọ yìí mọ̀ ìyá wèrè o ọmọ ìyá wèrè. ọwọ́ ń kọ́ ti Bible lánàá ọwọ́ ń kọ́ ti Kádíjà o ọmọ Alhaji Hamzat bàbá rẹ olórí tiwẹ̀ ọfẹ́ mọ gaslight gbogbo ayé
ìwọ tó dá bàbá rẹ̀ mọ̀ pé bàbá Kádíjà ọmọ Dúpẹ́ tó rí bàbá kan pè mímì bàbá wo ni mo fẹ́ gbé ọ ṣépè bàbá mélòó lè ló fẹ́ la fẹ́ mọ gbé ṣépè nísì àmọ́ ibi tí bàbá rẹ̀ wà àmọ́ iye bàbá tó bí ọ mélòó la fẹ́ gbé ṣépè nínú àwọn bàbá rẹ̀ nísì kò sí bàbá tó bí ọ bó la ṣe fẹ́ mọ gbé bàbá rẹ̀ ṣépè Lizzy ọ ti ya wòlé wọ́n ní èèyàn kan sọ pé kìnnì kan wọ́n máa ń pè kìnnì kan wọ́n pè wọ́n ní fraka I don't belong to that fraka mi máa ń tán pé fraka but because mi ò dárúkọ ẹ̀ ó dárúkọ mi people that are just joining tí ẹ̀ ń wà judgmental I did not mention you. Iyabo Ojo has so many enemies from 5 years 10 years from a long time. I can count the number of enemies tí Iyabo Ojo ní. You want to tell me who I want to be friend with because you have problem with that person? Oh, rí pé orí ẹ̀ ti burú. You want to tell me who I want to love because you have problem with that person? Who are you? Who are you? We should not love the person you have problem with. What audacity? As who? As ta ló bí ọ, Lizzy? Ta ló bí ọ? I have never seen this kind of a thing. Very dominatory. You have a dominatory attitude. As how? I love Funke Akindele. I love Iyabo Ojo. And let me tell you, mo like Toyin Abraham. Until gbà tí ó campaign fún Tinubu. Campaign fún Tinubu tẹ́bí ń pa àwọn aráàlú. Ó ní ó jẹ́ kí n like Toyin. Ó dẹ̀ ti lọ ṣe necessary thing ló lọ fáwọn èèyàn lóúnjẹ. Sórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn natural love ni